اللهم صل وسلم على سيدنا وحبيبنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. Adaope fun Oluwa atoro ike ati ige fun asiwaju wa Nabi wa Muhammad ati awon ara ile re sallallahu alayhi wa alihi wa sallam. Akiwani iki ti o fin da julo wi pe assalamu alaykum wa rahmatullah wa barakatuh. Pelu ogo ni owo Oluwa ni abala yi a ma bara wa soro nipa ohun ti ẹsìn Islam kọ wa lori ìwà wúwú. Tíra tí a mọ̀ lò òun náà ni tíra tí a pè ní al-haqa'iq fi mahasin al-akhlaq ti al-allama Muhammad ibn Murtada, ti gbogbo wa mọ̀ sí al-allama Muhsin Faid al-Kashani rahimahullah, ki Ọlọ́run ki o ba wa ṣe dada fun baba naa. Afa agba ni won si ko orisirisi tira ti o ṣe aye ni anfani. Lara tira ti baba yi ko o ku die ti won lo ba Ọlọ́run, ona ni won ko tira ti a fe ma lo pẹ̀lú ara wa ti a pè ní al-haqa'iq fi mahasin al-akhlaq. A le túmọ̀ rẹ̀ sí pàápàá àbí àṣírí ẹwà ìwà. Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, a fẹ́ ṣe àlàyé díẹ̀ ráńpẹ́ nípa tíra igan fúnrara ẹ̀ kó tó wá di wípé a mọ̀ bára wa sọ̀rọ̀ ní ṣíṣe ntẹ̀lé nínú àwọn ẹ̀kọ́ tó wà nínú tíra yìí. Eléyìí ó mú mi rántí ọ̀rọ̀ tí ìmáàmù Ruhullah al-Khomeini Quddisa sirruhu tí wọ́n sọ. Ìmáàmù Khomeini ní ẹ̀rí ọmọ ẹ̀dẹ̀yàn orísun dáadáa ni, àmọ́ tá a bá fi sílẹ̀ lábla ìmọ̀ mójútó, o lè di orísun aburú. Kọ́lọ́n kí ó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo wa náà la rí bí àwùjọ wa àti agbègbè wa bí ó ṣe rí, kìí sì ṣe ohun tí ó dùn mọ́ ẹnì kọ̀ọ̀kan wa nínú. Àwọn aburú tó wà káàkiri láwùjọ wa, nínú ilé wa, lórílẹ̀-èdè wa, lágbàáyé, wọn sọ̀kalẹ̀ wa láti sánmọ̀, kìí sì ṣe inú omi náà ti jáde wa, bí kìí ṣe wípé iṣẹ́ ọwọ́ èmi àti yín náà ni, iṣẹ́ ọwọ́ ọmọ ẹ̀dẹ̀yàn náà ni. Eléyìí náà ni ó fi jẹ́ nǹkan pàtàkì láti bára wa sọ̀rọ̀ nípa báwo la ṣe lè túnra wa ṣe. Báwo la ṣe lè túnra wa ṣe? Tá a bá ríra wa túnṣe, a rí inú ilé wa túnṣe. Tá a bá rí inú ilé wa túnṣe, a rí àwùjọ wa túnṣe. Tá a bá wá rí àwùjọ wa túnṣe, a rí orílẹ̀-èdè wa, a rí túnṣe. Torílẹ̀-èdè kọ̀ọ̀kan bá wá dá, ó ti di dandan, ilé ayé náà nǹkan yóò dá. Nínú tíra tí a pè ní al-haqa'iq fi mahasin al-akhlaq, tá a pè ní pàápàá bí àṣírí ẹwà ìwà. Tíra yìí a pín sí ìpín mẹ́fà. Òun náà ni bàbá tí ó kọ tíra yìí ni wọ́n pín sí. Gbogbo ìpín mẹ́fẹ̀ẹ̀fà yìí wà ní gbogbo rẹ̀ ó dá lórí ẹ̀kọ́ ẹ̀sìn Islam, lórí ìwà wúwú àti bó la ṣe lè tọ́jú ẹ̀mí ara wa tí ẹ̀mí tí ó fi pé. Ẹni tí ó bá wo àbí ta bá ní àgbọ́yé dáadáa nípa
ọkàn ọmọ ẹ̀dá èèyàn àbí ìmọ̀ ẹ̀mí ara èèyàn tá à ń pè ní ma'rifatun nafs. A rí wípé tá a bá ní àgbọ́yé nípa ẹ̀mí ọmọ ẹ̀dá èèyàn àti ara wa, eléyìí náà òní ó jẹ́ foundation tí ó jẹ́ ìpìlẹ̀ láti lè mọ Olúwa àti àwọn ìròyìn Ọlọ́run. Gẹ́gẹ́ bá a ṣe sọ wípé tíra yìí ìpín mẹ́fà òun náà ni Al-Allama Muhsin Fayidul Kashani ni wọ́n pín tíra yìí sí. Ìpín alákọ̀ọ́kọ́, ó sọ̀rọ̀ nípa pàápàá ọmọnìyàn, ìṣẹ̀dá ọmọnìyàn, pàápàá ọmọnìyàn. Kí ni ń jẹ́ ọmọnìyàn gan? A rí pé for example nísìnyí, ta bá ń sọ̀rọ̀ nípa àga, ta bá fẹ́ sọ n tí ń jẹ́ àga, a ṣe àlàyé bó ṣe rí, kí ni wọ́n fi kàn, bó ni wọ́n ṣe kàn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ta bá fẹ́ sọ̀rọ̀ nípa ọmọ ẹ̀dá èèyàn, kí ni pàápàá ọmọ ẹ̀dá èèyàn gan? Ẹni tí ò bá mọ pàápàá ọmọ, tí ò bá mọ pàápàá ara rẹ̀, báwo ló ṣe fẹ́ tọ́jú ara rẹ̀? Báwo ló ṣe fẹ́ acquire àwọn tí yóò jẹ́ kí ara rẹ̀ dà? So ìpín alákọ̀ọ́kọ́ nínú tíra yìí, ó sọ̀rọ̀ nípa pàápàá ọmọnìyàn. Kì í tún wá ṣe yẹn nìkan, ó tún sọ̀rọ̀ nípa àwọn ẹ̀ka ẹ̀mí ọmọnìyàn. Ọmọ ẹ̀dá èèyàn búùdù méjì ló ní. Ó ní ara tó jẹ́ màdí, ó sì ní ẹ̀mí tó jẹ́ pé mujarradi nìyẹn. So nínú tíra yìí bákan náà, wọ́n sọ̀rọ̀ nípa pàápàá ọmọnìyàn, ó tún sọ̀rọ̀ nípa ẹ̀ka ẹ̀mí ọmọnìyàn. Wọ́n tún sọ̀rọ̀ nínú ìpín àkọ́kọ́ tíra yìí nípa ipa tí ìmọ̀ ẹ̀mí àti ipa tí ìmọ̀ ẹ̀sìn àti àwọn òdodo tí a lè fojú rí, ìyẹn tá a lè pè ní bóyá metaphysical realities, ipa tí àwọn kiní yìí tó kó nínú ẹ̀kọ́ ẹ̀sìn, ẹ̀kọ́ ẹ̀sìn Islam lórí ìwà wúwo. Ìpín ẹlẹ́ẹ̀kejì tíra yìí, ó sọ̀rọ̀ nípa àwọn ìwà tó jẹ́ ìwà burúkú, ìwà tí ò da, ìwà tí ò bójúmu. Ìpín ẹlẹ́ẹ̀kẹta nínú tíra yìí, ó tún sọ̀rọ̀ nípa kí ni orísun àwọn ìwà burúkú, àbí kí ni àwọn okùnfà ìwà burúkú. Ẹlòmíà ní bọ́lọ̀ ń ṣe dáhùn nìyẹn. Tó bá ń hùwà burúkú, kí lóri tó fi ń wù, a ní bọ́lọ̀ ń ṣe dáhùn nìyẹn. Ṣọ́lọ́hún máa ń dá wà burúkú mọ́ wa. Gbogbo eléyìí ni tíra yìí ni ó ṣàlàyé. Al-Allama Fayidul Kashani, nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nípa àwọn ìwà burúkú, ìwà tí ò da, wọ́n ní àwọn nǹkan méjì òun náà ni ìṣábà máa ń kọ́ sí, ní ìṣábà máa ń fà á. Àkọ́kọ́ ńbẹ̀ náà ni ìfẹ́ ayé àti ìfẹ́ ara ẹni. Gbogbo ohun tí ara mi bá ti fẹ́ kí n ṣáà máa fún, kí n máa fún. So gbogbo eléyìí náà ni àwọn tí tíra yìí tí ó yàn nànà, tí a sì máa bára wa sọ̀rọ̀ lé lórí pẹ̀lú ògùnlọ́wọ́ Ọlọ́run. Ìpín ẹlẹ́ẹ̀kẹrin nínú tíra yìí, ó sọ̀rọ̀ nípa àwọn gbòógì nínú ìwà dáadáa, bíi òye, wisdom, ìgboyà, courage, ìwà mímọ́. Ó tún sọ̀rọ̀ nípa déédé àbí ìṣedọ́gbandọ́gba àti àwọn ìwà lóríṣiríṣi tí máa ń tẹ̀lé àwọn ohun tá a kà kalẹ̀. Òun náà ni ìpín ẹlẹ́ẹ̀kẹrin nínú tíra yìí tí ó sọ̀rọ̀ lé lórí. Ìpín karùn-ún nínú tíra yìí, tún kọ́ wa ní àwọn iṣẹ́ tá a lè ṣe, àwọn iṣẹ́ ọ̀nà oríṣiríṣi tí ẹ̀sìn Islam ti kà kalẹ̀. Ẹ rí pé àwọn nǹkan kan wà tọ́lọ́run ọba ti fi kọ́ èmi àti yín lọ́rùn,
e kirun wakati marun e yo zakat e ba lagbara e lo haji te ba lagbara e gba awe ramadan awon eleyi to je oran yan awon eleyi dadan ni agbodo se afe ako amo tira itun wa ko wa ni awon ona lori sirisi ninu awon ise ta le se ti won o je ise afikun to fi je pe ta ba dun ni mo ta nse yo ran wa lowo lati le tun wa se nibi iwa wuwu yo ran wa lowo boye ni to ni wa buruku tele ni yo ran lowo lati je ki iwa dada ki odun ki obo sinu emi ru eni be ti o si ma fi se ise se ninu eleyi ninu ipin karun yi tira isoro nipa aniyan ati ifo ara eni mo ninu ati nita gbogbo eleyi na ni a ma bara wa soro le lori pelu ogo ni ipin elekefa ala alama faidu kashani won soro nipa ipin elekefa ninu tira yi pe won salaye lori awon die ninu nta le pe ni ethical concept awon un to je wipe ta ba dun ni mo ohun na yo ran wa lowo lati tun iwa wa se nibi awon eleyi won soro nipa awon nkan meta kan to wa very important akoko nbe na ni ironu pe wada at-tauba repentance won to soro nipa muhasaba igbeyewo ara eni igbeyewo ara eni ta le pe ni self examination o si tun soro npa muraqaba komo edeyan ko ni ronu boya nisin ka to sun ka joko ka ronu bo la se lo igbesi aye ara wa ni jona lati bere ojo na titi de nga ta fe sun ile la npe ni muraqaba so ni ipin elekefa won salaye gbogbo eleyi ni nkan to je pe yo ran wa lowo lati tunra wa se ninu ati nita a si ri wipe ohun ti oluwa fi ran awon ojise re wa sori le gangan gege bi ojise olorun oba sallallahu alaihi wa alihi wa sallam bi o se so ninu hadith re kan ti o gbajumo wipe aran mi wa saye ayafi lati wa tun omo niyan se lati wa tun iwa omo niyan se eleyi na l'olorun oba mu jade lara responsibility lara ojuse olorun oba sallallahu alaihi wa alihi wa sallam ninu suratul jumua pe lara nta fi gbe anabi dide o wa yuzakihim lati ma foyin mo lati wa tun yin se kolorun ki o tun won imi ati eyin kolorun ki o tun wa se pelu ogo lowo olorun ni sise ntele a ma mu ni eyo kokan eleyi oro itisiwaju ni lati je ki a mo tira ti a fe ma ka funra wa ati kini to wa ninu tira yi ati eni ti o ko tira yi kolorun ki o ran wa lowo wa sallallahu ala khayri khaliqillahi muhammad wa ala ali baitihi at-tayyibin at-tahirin al-ma'sumin wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.